tó lónìí ẹ káàbọ̀ sórí ẹ̀kọ́ èdè Yorùbá wa níbi tí a ti máa sọ̀rọ̀ nípa ìwà ọmọlúàbí. Bẹ́ẹ̀ ni ìwà ọmọlúàbí. Yorùbá bọ̀ wọ́n ní ìwà ọmọ ló ń bọ̀, ìwà ọ̀lẹ ló ń bọ̀ lẹ́lẹ́rù, ọ̀lẹ ṣetán ó ní wọn ò fẹ́ràn òun. Ìwà lọ́ba àwúre. Bí a bá ń sọ̀rọ̀ nípa ìwà ọmọlúàbí, ìwà àti àwọn ìgbésẹ̀ àti ìṣesí tí ó ń fini hàn gẹ́gẹ́ bí ọmọ rere tí ó ṣe é mú yangàn láwùjọ là ń pè ní ìwà ọmọlúàbí. Ẹni tí ìwà rẹ̀ bá dára òun ni Yorùbá ń pè ní ọmọlúàbí ènìyàn ní àwùjọ. Àwọn àwòmọ́ ọmọlúàbí kì í jà, kì í bínú, kì í fa ìjọ̀gbọ̀n, kì í da àdúgbò láàmú, kì í gúngò, kì í gúnbẹ. Bí a bá bú ọmọlúàbí, èyí tí ó fi bú tirẹ̀ padà kò yàmọ̀nà ní fèsì rárá ni. Yorùbá bọ̀ wọ́n ní ẹni tíwà rẹ̀ bá ti bàjẹ́, ayé rẹ̀ ló bàjẹ́. Nítorí náà ni Yorùbá ṣe máa ń tọ́jú ìwà wọn ní gbogbo ìgbà tí wọ́n sì máa ń fira hàn gẹ́gẹ́ bí ọmọlúàbí. Kí ni àwọn àwòmọ́ ọmọlúàbí? Ọmọlúàbí máa ń ní ìtẹ́lọ́rùn, ọmọlúàbí máa ń ṣe òdodo, ọmọlúàbí kì í ní ìwà àìṣòtítọ́, ọmọlúàbí máa ń ran ọmọnìkejì lọ́wọ́, ọmọlúàbí máa ń tẹ̀lé òfin orílẹ̀-èdè, ọmọlúàbí máa ń ní ìtẹ́lọ́rùn, ọmọlúàbí kì í fi ìgbà kankan ayé rẹ̀ fa ìjọ̀gbọ̀n. Kí là ń wí? A wí pé ìwà ọmọlúàbí ni àwọn ìwà tàbí ìgbésẹ̀ àti ìṣesí tí ó fini hàn gẹ́gẹ́ bí ẹni rere láwùjọ ní gbogbo ìgbà. Oríṣiríṣi àwọn àwòmọ́ ni a ní ọmọlúàbí ní. Kì í jà, kì í gúngò, kì í gúnbẹ, kì í bínú, kì í báyàn jà, kì í kì í hùwà àìbìkítà, ìwà ìtẹ́lọ́rùn, ìwà ìṣòdodo ní gbogbo ìgbà, títẹ̀lé òfin orílẹ̀-èdè, pípa òfin orílẹ̀-èdè mọ́ ara àwọn ìwà ọmọlúàbí ni. Ǹjẹ́ kò ní jù báyìí lọ lónìí lórí ìwà ọmọlúàbí? Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a tọ́jú ìwà wa nítorí ìwà ọmọ ní mọ́mọ ṣe òkígbẹ́. Lórí ẹ̀kọ́ tòní ní kó tó di ìgbà míì tí a máa mú àkọ́tún wá sójú ìwòran yín. Ẹ̀yin lè fẹ́ kọ́ èdè Yorùbá síwájú sí i, ẹ yẹ̀ wá wò lórí àwọn ayélujára wa lórí Instagram àti Yorùbá Clinic, lórí Facebook Yorùbá Clinic, lórí Twitter Yorùbá_Clinic, lórí YouTube Yorùbá Clinic TV. Tó bá jẹ́ ẹ̀rọ alágbàtà wa ní www.yorubaclinic.com ní ẹ lè ti darapọ̀ mọ́ wa kí ẹ kọ́ èdè Yorùbá síwájú sí i. Ǹjẹ́ kó tó di ìgbà míì tí a máa mú àkọ́tún wá, èmi olùkọ́ àti atọ́kùn yín Ọláìyá Àyìndé Ọlárẹ̀wájú mo wí pé ẹ wà ní àlàáfíà.